Olódùmarè ọba ọ̀run bàrẹ̀ ọba tàná tèní títí ayé àìnípẹ̀kun. Mo ṣe àdéhùn nígbà tí mò ń ṣàlàyé pé ọ̀tọ̀ ni tí ń jẹ́ Ògún, ọ̀tọ̀ ni tí ń jẹ́ Ifá. Kí n tó tẹ̀síwájú, àlàyé kan bẹ tí mo fẹ́ ṣe lórí ibi tí mo dé. Ṣé rí ní orí afẹ́fẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àáfàá tí afúnlé sí ọ̀rọ̀ rẹ̀ tí ń bẹ lókè tá a ṣe tán tó sọ. Ọmọ ọ̀sán ni máa kó pọ́npọ́ báyà rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá a bá fẹ́ máa fògùn lẹ̀. Àkọ́kọ́ náà, ṣé a lérò pé ó dáa ó sì bọ́jọ́ ọ̀la mu? Tó rá láti máa pàkíyèsí ara wa ni. Àkíyèsí ni o. Ẹlòmíín lè sọ pé ibi tóhùn ti ń jẹ nìyẹn. Torí pé ilé tá a bá fi tọ́mọ ìrìnnì ọmọ wò. Ohun téèyàn bá mọ̀ jìyà fún kì í mọ̀ tọ́jọ́. Ẹ̀kọ́ pàápàá jùlọ tó bá ní ṣe pẹ̀lú ìtọ́jú ara, ohun tá jẹ, ohun tá mu, tàbí tí ó mú ìlera, ìdàgbàsókè tí ó mú bá àgọ́ ara wa, a nílò ẹ̀kọ́ tó péye lórí ẹ̀ o. Nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀, wọ́n á ní lórí afẹ́fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n ń gérí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n ń ṣe òṣòlẹ̀ tipátipá, àbí bò láfáà ti pè náà. Wọ́n ní orí afẹ́fẹ́, ibẹ̀ làwọn ti rí. Ara demerit, ewu, àìdá tí ń bẹ níbẹ̀ nìyẹn o. Ọmọ tẹ́ ẹ kọ́ níṣẹ́ lórí afẹ́fẹ́, ó lè má lórí ọ̀fẹ́ àti béèrè o. Kí ló dé tó jẹ́ pẹ́ni tíṣẹ́ bá wù tẹ́ ẹ̀jẹ̀ kọ́ wá lọ rè kọ́ tá a wá sọ iṣẹ́ ògùn tá a sọ di gbàǹjo lórí afẹ́fẹ́? Ní tí ọ̀dà o. Ń tá sì mọ́ láàmọ̀. Kódà ká máa bóbi ẹni sùn ká máa wúkọ́. A mọ̀ pé obìnrin tó bá ti dóko, oyún ni ó fi ní. Ẹlòmíì ó wà tó fògùn lẹ̀. Yóò ti fògùn lẹ̀ tán o. Ọjẹ́ kọ̀jẹ́ yóò tó fèpè tí. Yóò wá sọ pé wọ́n tó bá fẹ́ kó ògùn yìí ó jẹ́ fún ọ. Fi ránṣẹ́ sí èèyàn 10, ṣé bí wọ́n ṣe fún wọn nu? Ṣé bí wọ́n ṣe gbà nìyẹn? Ó fún ẹ lóògùn. Ó tún fún ẹ lépè. Èwo ló fẹ́ kí wọ́n ṣe níbẹ̀? Kódà tó bá fẹ́ fún yàn níṣẹ́, fún tinútinú, má fún tèpètèpè, má fún pẹ̀lú condition. Tó mọ̀ pé ó ṣeé ṣe kó má lè meet up. Sọ wá fi ilẹ̀ nu. Afẹ́fẹ́ là mí símú yìí. Àwọn tí wọ́n lórí ọ̀fẹ́ láti mí tó jẹ́ pé oxygen ni wọ́n ń lò lọ́spítà, àwọn ní wọ́n mọ rírì. Ó ní iye tí wọ́n san per hours. Ẹ já kíyèsí ara. Èmi ń pàkíyèsí wa ni o. Torí gbà tẹ́nìkan sọ pé Adéfá sọ pé ká máa fúnra wa lóògùn, ó ní ọ̀dà. Mo ní ọ̀dà. Kódà. Torí pé nta bá fẹ́ fún yàn, odidi ẹ̀kọ́ ló yẹ kó gbà. Ọpẹ́ tí mo ti máa ń sọ pé ọ̀tọ̀ ní fá ọ̀tọ̀ lóògùn. Mo fẹ́ fi fá kan lẹ̀ lónìí tí ọmọ jàǹfààní. Kí ni ìdí tí mo fẹ́ fi sílẹ̀? Ẹnìkan ló pè mí, ó ní gbólóhùn tẹ́ ń kì. Mo wá rántí pé gbólóhùn tí mo ń kì gangan, mo sọ́dàwàdà níparí. Mi ò fi sílẹ̀ tán. Mo wá sọ fẹ́ni yẹn, mo ní ìfi fún ayé ni. Kí yẹn náà máa jẹ́ àǹfààní fún ayé. Pàápàá jùlọ, ìwọ tó bá jọ́ mo gbèwò ẹ̀yìn, mo kí ọ kú oríire. Inú ògbóǹtarìgì Ifá tó yẹ kó o ṣe láti jẹ́ kọ́ta ó fi lè sìn lẹ́yìn rẹ̀, ẹni mo fẹ́ sọ fún ọ yìí. Tó bá jẹ́ pé láti bí tọ̀hún ló ti kú tó fi dénú ìṣẹ̀ṣe, tó jẹ́ pé tí wọ́n sọ fún wa ní pé kọ́ ọmọ ka kùrìsí àbí nǹkan kan nítorí ọ̀tá láràárọ̀. Ètí máa ń jẹ́ kí èèyàn kó di àwòmọ́jú fún ọ̀tá. Tọ́ta ọmọ gbìyànjú tí ọmọ lẹ́yìn tí ó sì ní báyàn, tí ó sì máa forí gbé ní tí jáburú rẹ̀, ìní mo fẹ́ fi ilẹ̀ fún ọ yìí. Kìí ṣe tá a fèsì sẹ́yìn ọwọ́ tá a fẹ́ rárá. Iṣẹ́ méjìlá sì jẹ́ òṣè. Ọ̀kọ̀ọ̀kọ́ yóná. Ńgbọ̀ bá yóná kó tó wá lọ rí múṣẹ́ iṣẹ́ tó ọbẹ̀ wá. Ọ̀tọ̀ lògùn ọ̀tọ̀ nífá. Gbogbo tí ń jẹ́ fá tí wọ́n bá ṣe fún ọ, kó tó di pé ó lò ló ti mọṣẹ́ tí ó ṣe. Èyí tí mo fẹ́ sọ yìí. Kó tó lò ó ti mọṣẹ́ tí ó ṣe. Pé gbólóhùn tí mo ń gbọ́ yìí gan-an ń sì ń tú mi lára. Ṣùgbọ́n ògùn tí wọ́n sọ ni pé sáwúre sí, ṣàdúà sí, àìbọ̀lẹ̀ ṣe pé tọ́yẹ́mì ọmọ tún máa dúà. Ìwúre mọ́mọ̀
ká fúnni lóògùn ká fẹ́ pètí kódà ò kìí ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe gbà á tù àbà fún wa. Oògùn tí mo fẹ́ fi sílẹ̀ yìí kìí ṣe oògùn, ifá tí mo fẹ́ fi sílẹ̀ yìí lójú ó gbé wẹ̀yìn. Nǹkan 2 sí 3 ló wà. Àkọ́kọ́ ó lọ wá àlùbọ́sà eléwé tó jẹ́ tìbílẹ̀. Ó wá lọ wá ògìrì táwọn ìyá wa fi máa ń ṣe ọbẹ̀. Àlùbọ́sà eléwé ògìrì tí wọ́n fi máa ń ṣe bẹ̀ yẹn wàá lọ méjèèjì tí ó kùnná ó ti lọ àbí ó wàá pò mọ́ ìyẹ̀rẹ̀ òsùn yẹn ni wọ́n fi máa ń tẹfá. Ó ti po mẹ́tẹ̀ẹ̀ta ó wá lè gbé sínú tray kan tàbí àwo kan tàbí irúfẹ́ ń tọ́ bá dà sínú ẹ̀, gbé sínú afẹ́fẹ́ mọ́ fòrùn sa, jẹ́ ká fẹ́ rí ọmọ fẹ́ sí. Tó bá ti gbẹ tẹ́rùn tó bá ti rún báyìí àrùn ó wàá bù ú. Èyí tó ti ṣeun tó ti wà lẹ́ni wàá bù. Bọ́ ọ bá bù tiẹ̀ o lè sọ pé káya náà bù. Iye ọmọ yòówù tó bá bí o lè nìkan náà bù. Oníkálukú wàá pe gbólóhùn rẹ̀ wọ́n pè sí i. Tí wọ́n bá ti wá pè sí i ẹ wàá dà sínú ògì gbígbóná ẹ sì pò ẹ sì gbé mu lọ́ba tán ifá tán. Ọ̀dà díẹ̀ ni Olódùmarè ló dá tán. Mẹ́tẹ̀ẹ̀ta kò jù bá ń lọ, ifá ni kì í ṣoògùn. Ọ̀rúnmìlà ò lóògùn, ifá ni bàbá mọ̀. Ìdí nìyẹn ló ṣe jẹ́ pé tẹ́ ẹ bá rí babaláwo míì ìrì wọn ẹ rí babaláwo wọn sì máa wù yín nítorí pé àwúre ń bẹ lára wọn, ẹ̀yọ́nú ń bẹ lára wọn, asínà ń bẹ lára wọn, ìmùlẹ̀ àgbà ń bẹ lára wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kìí sọ̀rọ̀ jẹ̀jẹ̀tì ká wá wà ní jẹ̀jẹ̀tì ká máa sọ pé eléyìí ní ìdẹ́rùbà rárá. Gbólóǹtẹ́ pèsè òlélẹ̀ o lè mú báírò kó kọ sílẹ̀, mú gègé rẹ kó kọ sílẹ̀, tàbí tó bá gbọ́ bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta kó máa fi mu ògì láràárọ̀. Èyí tó bá bù yálà ó bù sọ́wọ́ ni ó bù sọ́wọ́ aya ó bù sọ́wọ́ ọmọ tàbí irúfẹ́ ọ̀rẹ́ tó bá fún kò sẹ́ni tí ò lè lò. Ta ni ọlọ́ta tiẹ̀ láyé? O lẹ́wàá tẹ̀ ní ogbè wẹ̀yìn, o gbè lọ́wọ́ ọ̀tún ìwòrì lọ́wọ́ òsì, òun ló gbè wẹ̀yìn tí kì í jẹ́ kí ibi ọgbẹ̀yìn dọ́dọ̀ èèyàn. Ẹ ti tẹ̀ ló gbè wẹ̀yìn àbí kí n tẹ̀ fún wa ní nínú àlàkalẹ̀ ifá tá a kọ́ wa níbi àlàyé ìpìlẹ̀ nípa ifá kíkọ́. Ó yẹ ká ti mọ gbogbo ìwẹ̀yìn ṣe lè wáyé, ṣùgbọ́n ẹ̀kọ́ ń bẹ tí màá ṣàlàyé fún wa mọ̀ ń bọ̀ abẹ́. Ó gbè wẹ̀yìn látẹ̀ á wàá pè gbólóhùn rẹ̀. Ìsẹ́pẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ àwọlé onídòmóró, àlùbọ́sà lẹ́mìwòrò òrìṣà, alájà ń pọ́ndà lẹ́rú ọ̀ràn yàn. Ìgbà tí wọn gbọ́tọ̀ ọ̀ràn yàn mọ́, ọ̀ràn yàn wá dárùn lé wọn lọ́wọ́. Ó ní kí wọ́n lọ rèé ra ògìrì wá ní òde ọ̀run. Wọ́n dé oríta agbáǹsálá, wọ́n pa wọ́n sí oríta ayé òun ọ̀run. Alápángbápá onítàn ń gbé tán ẹ̀yìn ni wọ́n pín de èmi lágbájá ọmọ lágbájá. Ibẹ̀ yẹn ló ti dá akọ rẹ̀, èmi lágbájá ọmọ lágbájá ní kí n gbẹ̀yìn ọ̀tá mi tó bá ní kí n kú. Wọ́n láwọn ọlọ́rẹ̀ bẹ babaláwo tó gbójú tí sọmọ ìyá àwọn alákoro. Àwọn ọlọ́rẹ̀ bẹ oníṣègùn tó gbójú tí sọmọ ìyá àwọn alákoro. Àwọn ọlọ́rẹ̀ bẹ àjẹ́ tòun tó mùsù díẹ̀ tó gbójú tí sọmọ ìyá àwọn alákoro. Ìgbà tí gbogbo wọn tí wọ́n gbọ́ tèmi lágbájá ọmọ lágbájá mọ́, mo wá dárùn lé wọn lọ́wọ́. Mo ní kí wọ́n lọ rèé ra ògìrì wá ní òde ọ̀run. Wọ́n wá pa gbogbo wọn sí oríta ayé òun ọ̀run. Alápángbápá onítàn ń gbé tán ẹ̀yìn ni wọ́n pín de èmi lágbájá ọmọ lágbájá. Èmi ní kí n gbẹ̀yìn gbogbo ọ̀tá mi tó bá ní kí n kú. Èṣù ló di kúkúrú. Ìfàmọ́ ọlọ́dẹ lẹ́rùgbẹ́rù rẹ.
ẹ̀yìn tí abuké bá fi pọn kí ẹ wọlé ìní fi pọn jáde. Ìjẹ́ gbogbo ẹni tí bá ń perí èmi lágbájá ọmọ lágbájá níbi ikú gbóná ni kí gbogbo wọn máa kú. Ẹni tí bá ń perí mi níbi ikú gbóná ni kó máa kú. Ikú gbóná lògìrì ikú. Ó gbé wẹ̀yìn kò ní jẹ́ kí bí ó lè gbẹ̀yìn dọ́dọ̀ mi. Ìyẹ̀rẹ̀ òsùn mọ̀mọ̀ jẹ́ kí bí ó sùn lé mi lórí. Kò jù bẹ́ẹ̀ lọ. Labá pò pọ̀ pẹ̀lú ògì gbígbóná labá gbé mu. Ẹ jẹ́ ká máa lò ó. Á jẹ́ fún wa láṣẹ Èdùmàrè. Ẹ̀làbọ̀rọ̀ ẹ̀làbọ̀yè. Ire o.